Jesus ko fara han ba. Bẹ́ẹ̀ni, Bíbélì wí pé kì í ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. Ìwọ ni kò gbà wọ́. Láti July 15, 2019, Olúwa ti sọ fún mi ohun tí 2020 máa jẹ́ lọ wípé 2020 ọdún ìrọ̀rùn mi ni. Ọdún ìrọ̀rùn rẹ ni. The year is my convenient year. Mo lè fẹ́ kó o gbàgbọ́ fún nǹkan tí mo fẹ́ sọ fún ọ yìí. Gbogbo igba ìnira tí ayé gbé lé ọ lọ́wọ́ lórúkọ Jésù ti Nazareti. Kò ní bá ẹnu 2020 lórúkọ Jésù. Ìwọ ni kó o gbàgbọ́. Mi ò ṣeré àṣẹ ni mo fi ń sọ̀rọ̀. Lẹ́yìn àwẹ̀ àti àdúrà 90 days tí Olúwa paláṣẹ tí a fi kásẹ̀ ọdún 2019 lẹ̀ ni mo fi sọ̀rọ̀ fún ọ. Tí ẹni kò gbàgbọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí èmi dúró. Ìrọ̀rùn fún ọ ní ilé, ìrọ̀rùn ní fún ọ ní oko, ìrọ̀rùn ní fún ọmọ rẹ, ìrọ̀rùn ní fún ọkọ rẹ, ìrọ̀rùn ní fún ìyàwó rẹ, ìrọ̀rùn ní fún iṣẹ́ rẹ, ìrọ̀rùn ní gbogbo ìrìn àjò tí ìwọ yóò rẹ̀. Iṣẹ́ rẹ máa dìde, ayé rẹ máa dìde. Tó o bá lè ṣí a fídíò yìí fún ènìyàn mẹ́wàá péré Ọlọ́run tó ń pè mí tó yàn mí, ó máa ṣàwárí òkú ẹ fún ẹ. Ọdún 2020 yìí àwọn èèyàn máa kí ọkú oríire. O ò ní sunkún lọ́dún yìí, o ò dẹ̀ ní rí ìbànújẹ́. Gbogbo ìṣòro ayé ẹ ó ti bá 2019 lọ láṣẹ ti bàbá tọ́mọ ti ẹ̀mí mímọ́ ló máa ṣe bí ọba. Jésù agbára wa. Orúkọ Ọlọ́run bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ ni mo wípé ilẹ̀ yìí máa sọ fún wàrà àti fún oyè.